ìbà o ìbà o àwa ti júbà ká tó wọlé. ìbà náà ni wọ́n fòníjú aré mi dọ̀la mójúbà ọba lánàá ọba lónìí ọba títí ayé àìnípẹ̀kun ọba lápá kábíkábí ọba títí ń wà nígbà tí ayé ò ní sí mọ́. bí mo ṣe ń júbà ọlọ́run náà ni mò ń júbà ẹ̀yin èèyàn wa níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ wa. mójúbà ọkùnrin mójúbà obìnrin mójúbà ọmọ kékeré mo tún júbà àgbàlagbà. mo kí yín ẹ káàbọ̀ sí ìkànnì yìí níbi tí a ti ń ka ìwé bàbá wa olóògbé ọládẹ̀jọ òkèdíjì èyí tí wọ́n pè ní àtótó arére. àtótó arére yorùbá dùn kà. àtótó arére àtótó arére yorùbá dùn kà. Bùkọ́lá Ọ̀ṣunwòyí náà rèé. Owólabí ni bàbá tó bí mi lọ́mọ. ojú ìwé 61 bẹ̀ la roko tì sí. ibẹ̀ náà la ó tún fàbọ̀ sí ní wákàtí yìí. akirikọ́ṣẹ́ ni àkọlé tá a sọ fún wa pa ó mú tó bá ti di àsìkò yìí. ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ àlàbá lọ́dọ̀ bàbá òdì ẹ̀wù fún ní kí ní jẹ́ òdì ẹ̀wù. ẹ wo àfọkànsí ló lè jíjà kò sẹ́ni tó run ìkùn lóru gẹ́gẹ́ bí a ti sọ fún wa pé àfọkànsí ni oríire ní ṣíṣe. torí téèyàn bá fọkàn sí tó ń roko mọ́ nígbà téèyàn bá gbin nǹkan ni òun náà ló máa ń jọra wọn. ká má bàa dára wa lágara ẹjá máa tẹ̀síwájú. àlàbá gbájúmọ́ iṣẹ́ tirẹ̀ kò kọra sí ìwà àbàmì tí òdì ẹ̀wù ń hù. ẹni àbánájà àláwò wa kì í wo ariwo ọjà. àlàbá forí ti iṣẹ́ ó ń bọ̀wọ̀ bó ti tọ́ àti bó ti yẹ fún ọ̀gá rẹ̀. kò sì ṣàfojúdi tí àwọn ọmọọṣẹ́ ẹgbẹ́ rẹ̀ yòókù náà bó bá jí lọ láàárọ̀ á padà sílé lálẹ́. ní ìrọ̀lẹ́ ọjọ́ kan àlàbá ti ibiṣẹ́ rẹ̀ dé ó jókòó òun nìkan kò rí nǹkan kan ṣe. ó dìde nílẹ̀ ó lọ bomi ìwẹ̀ ó sì lọ sí ẹ̀yìnkùlé níbi tí ó gbé wẹ̀ àwẹ̀yàn kàìnkàìn. nígbà tí ó wẹ̀ tán ó padà sí pálọ̀ ó mú òòyà ó bẹ̀rẹ̀ sí í ya irun orí rẹ̀. bí ó ti ń yarun yìí ni ó ń wọ ara rẹ̀ nínú díngí ìwòjú ara ògiri. kò kúkú sí nǹkan mìíràn tí ó ní tí yóò ṣe nítorí náà ó pẹ́ nídìí irun yíyà yìí. ojúkùn kò mọ ohun tí ìbá ṣe. bí ọwọ́ kò bá dilẹ̀ a kì í fi remú. bí ọwọ́ bá sì dilẹ̀ ara kì í balẹ̀ mọ́. bẹ́ẹ̀ sì ni ara ìbalẹ̀ ni olórí àrùn. ó yarun tán ó wá ní kí òun má jókòó lásán kí òun wá nǹkan pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ máa fọwọ́ pa. ó kíyèsí pé ìdọ̀tí díẹ̀díẹ̀ wà lára díngí tí òun ṣẹ̀ṣẹ̀ fi wojú tán. ó mú àkísà aṣọ kan ó sì rẹ́ sínú omi láti fi nu díngí náà mọ́. ó nawọ́ gbé díngí náà lára ògiri ṣùgbọ́n ó rí i pé wọ́n dè é mọ́lẹ̀ lára ìṣó tí wọ́n fi kọ́ ni. fífà tí ó ń fa díngí náà ń fa ìṣó ni. àlàbá túbọ̀ fà á tipátipá ṣùgbọ́n síbẹ̀ náà díngí yìí kò rèé. ó wá túbọ̀ ń fi agbára fà á sí i títí ó fi di pé pìrí ni àpótí kan báyìí ṣí mọ́ ìṣó tí ó ń fà á lára. èyí ya àlàbá lẹ́nu. ó rí i pé wọ́n ti rí àpótí yìí mọ́ ara ògiri tẹ́lẹ̀ ni. ara ìdérí rẹ̀ ni wọ́n sì kan ìṣó tí wọ́n fi díngí kọ́ mọ́. ó yọjú wo inú àpótí yìí ó sì bá àpò ìwé ńlá kan nínú àpótí yìí. àlàbá fa àga kan sára ògiri ó gun orí àga yìí ó sì gbé àpò ìwé náà wò ó ṣí i ó bá owó gọbọi níbẹ̀. owó náà jẹ́ náírà mẹ́wàá tuntun tí wọ́n dì ní ìdìndì tí ẹnikẹ́ni kò tí ì já rí. ìwé ọ̀já tí wọ́n fi wé ìdì kọ̀ọ̀kan wà lára rẹ̀. ọwọ́ àlàbá ń wárìrì bí ó ti ń kó owó náà padà sínú àpótí. ó tètè yára pa àpótí náà dé ó sì tún gbé díngí kọ́ padà sára ògiri. kò tilẹ̀ rántí pé nínú ni òun fẹ́ nu díngí náà tẹ́lẹ̀ mọ́. ó gbé e padà pẹ̀lú ìbẹ̀rù pé bóyá ní òdì ẹ̀wù kò fi ní mọ̀ pé òun ti dé ibi àpótí ìkọ̀kọ̀ náà. àṣé òdì ẹ̀wù ní owó tó báyìí lọ́wọ́ ní kò níyàwó ní kò lọ́mọ kankan lọ́dọ̀. gbogbo ayé sì mọ́ ọ́n dunjú bí ẹni mowó ni nítorí pé fárá ni ìyá oníyèrè ìjọ ti dárúkọ rẹ̀. ó ti ṣe wá jẹ́ tí kò fi rí ẹnikẹ́ni fojú jọ àfi àwọn àlùsí ènìyàn. àlàbá tún tajú kán ó tún rí àwòrán kan lára ògiri. ó sì tún fura pé bóyá àpótí àràmàǹdà kan tún wà lẹ́yìn òun náà. ó dìde nílẹ̀ ó lọ rí àwòrán yìí. bí ó ti fẹ́ rẹ́ okùn ara òun náà tún kọ́ ìṣó kan. fífà tí àlàbá sì fà á fèrèsé kan ló ṣí sílẹ̀ gbaragada lára ògiri. fèrèsé yìí lù sí yàrá mìíràn ṣùgbọ́n dúdú ní òkùnkùn ṣú nínú yàrá náà tí àlàbá kò fi rí nǹkan tí ó wà nínú rẹ̀ lọ́hùn-ún.
Báyìí ni Àlàbá ń wá ẹ̀yìn àwọn àwòrán, kàlẹ́ńdà, álúmọ́nàkì àti ohun ọ̀ṣọ́ ayẹlé mìíràn kiri, tí ó sì ń rí oríṣiríṣi nǹkan lẹ́yìn wọn. Bí ó bá ṣí àpótí mìíràn, á sáré sọ ìdérí rẹ̀ sílẹ̀ nítorí ohun tí ó bá rí níbẹ̀. Bí ó bá wọ yàrá mìíràn, aré ní sá jáde níbẹ̀. Kí ni kò rí tán? Oògùn dókítà olóyìnbó tí wọ́n ń pè ní májèlé, tí ẹni tí kò bá ní ìwé àṣẹ kò gbọdọ̀ ní lọ́wọ́, tábà igbó, ọtí ìfàyàwọ́, sìgá tí kò ní ìwé ìrìnnà wọ̀lú, ìbọn àgbélẹ̀rọ, ẹ̀rọ tí wọ́n fi tẹwọ́ alumọ àti oríṣiríṣi irinṣẹ́ tí àwọn olè lò láti fọ́lé, láti dáná àti láti ṣe ènìyàn léṣe. Orí ibi tí ó ti ń ṣe àfíntó rẹ̀ kiri yìí náà ló ti ṣàwárí ọ̀nà tí ènìyàn fi lè ṣílẹ̀kùn láti ìta láì lo kọ́kọ́rọ́ ẹnu ọ̀nà. Okùn kékeré kan báyìí ló wà lára fèrèsé kan níta. Nígbà tí Àlàbá fa okùn náà, ó rọra ń yọ jáde díẹ̀díẹ̀ títí ó fi gùn gbọ̀rọ̀gbọ̀rọ̀ sílẹ̀. Nígbà tí ó ṣe, okùn yìí lé mọ́ ọ lọ́wọ́, kò yọ jáde mọ́. Nígbà tí Àlàbá fi agbára fà á, fèrèsé ọ̀hún ṣí sílẹ̀ gbaragada ni. Ó lù jáde lára ògiri. Àlàbá túlétúlé, ó fẹ́rẹ̀ tọwọ́ bọ òkú lójú. Ó ṣẹ̀ṣẹ̀ wá ayé ni bí òdì ẹ̀wù ṣe ń ráàyè wọlé nígbà tí òun bá ti tilẹ̀kùn mọ́ra sínú ilé, tí yóò wọlé láì jẹ́ ẹnikẹ́ni, láì kanlẹ̀kùn, láì ṣí ilẹ̀kùn kankan. Àṣírí òdì ẹ̀wù tú sí lọ́wọ́ pátápátá. Títí Àlàbá fi parí iṣẹ́ ìwádìí tí ó yan ara rẹ̀ yìí, òdì ẹ̀wù kò padà tó dédé. Nígbà tí ilẹ̀ sì ṣú dáradára, Àlàbá jẹun alẹ́, ó sì sùn. Ṣùgbọ́n irú oorun wo ló rí sùn? Títí ilẹ̀ fi mọ́, ó fẹ́rẹ̀ má pajúdé lẹ́ẹ̀kan ṣoṣo. Ìrònú kò jẹ́ kó gbádùn. Àbí kí òun kó owó tùlùtùlù yìí, kí òun máa lọ ní tòun, láì dúró de òdì ẹ̀wù mọ́. Kí òun sá lọ jìnnàjìnnà sí ibi tí ọwọ́ òdì ẹ̀wù kò ti ní lè tó òun. Ṣùgbọ́n ẹ̀rù ara rẹ̀ bà á, nítorí ó rántí bí abẹ̀bẹ̀ òun ti ń fi ibi pẹlẹbẹ lélẹ̀ nígbà gbogbo. Bí òun bá kó owó yìí lọ, bí owó bá tún pòórá mọ́ òun lọ́wọ́ ńkọ́? Bẹ́ẹ̀ ní ṣe kì kúkú tán lára kọ́kọ́kọ́kọ́. Bẹ́ẹ̀ ni owó ṣe lọ́wọ́ òun. Ó kúkú sàn kí òun farabalẹ̀, kí òun máa kọ́ iṣẹ́ tí òun kọ́ lọ. Bí òun bá di ọ̀gá iṣẹ́, ó yẹ kí oògùn ojú òun tó òun jẹ. Ẹ̀kọ́ tó bá sì ti wọ ọpọlọ ènìyàn, a kì í rí mú kúrò mọ́. Ohun kan náà tó wá kù níbẹ̀ ni ìjayà nípa bíbá ọkùnrin yìí gbé. Ǹjẹ́ òun kò ní wá ibòmíràn máa gbé báyìí? Nítorí ẹ̀rù tún rọra ń bà pé ọjọ́ tí ọwọ́ bá tẹ òdì ẹ̀wù, tèèsì ní wàhálà rẹ̀ kò fi ní bá òun. Nítorí ó dàbí ẹni pé iṣẹ́ agbódegba olè ní òdì ẹ̀wù ń ṣe. Ó sì tún ṣe bàbá ìsàlẹ̀ fún àwọn ọlọ́ṣà. Bí òun náà gan kò bá sí nínú wọn, báwo ni ẹni tí ń bá olè gbé ṣe lè sọ pé òun kì í ṣe olè? Ó tún dìde lórí ẹní. Ó tò gbogbo nǹkan padà mìírínmírín sípò oníkálùkù. Ó tún ilẹ̀ ilé gbá. Ó gbọn jàǹká àwọ̀ òkè ilé sílẹ̀. Ó sì tún dùbúlẹ̀. Ó ń retí ìgbà tí òdì ẹ̀wù yóò padà dé. Kò mọ ìgbà tí oorun gbé òun lọ, àfi bí ilẹ̀ ti mọ́, tí ó jí, tí ó sì bá òdì ẹ̀wù lórí ibùsùn. Nígbà tí òun náà ti kúrò ní ọ̀gbẹ̀rì nípa ìwọléwọ̀de òdì ẹ̀wù, kò tún yà á lẹ́nu mọ́ pé ó wọlé jẹ́ bẹ́ẹ̀ láì jí òun. Ohun tó bá rú ènìyàn lójú ní jẹ́ idán. Àlàbá ṣe bí ẹni pé kò sí nǹkan kan tó ti ṣẹlẹ̀. Bí ilẹ̀ ti mọ́ ni ó ti ń ṣe gbogbo ohun tí ó yẹ kí ó ṣe, tí ó sì múra ibi iṣẹ́ rẹ̀. Ó ṣe tán. Ó kí òdì ẹ̀wù pé ó dàbọ̀. Òdì ẹ̀wù náà kí i. Ó wá ní, Àlàbá, bí o bá dé ibi iṣẹ́, gba àyè lọ́dọ̀ ọ̀gá rẹ̀ pé mo fẹ́ rán oníṣẹ́ lọ síbì kan lónìí. O ò ní lè dúró níbi iṣẹ́. Kí o tètè padà wá bá mi nílé. Mo ṣe bí mo ti sọ fún yín nì. Láti bí ọjọ́ mélòó kan ni ara wọn kò ti dá, tí wọn kò tí ì máa wá sẹ́nu iṣẹ́. Ṣùgbọ́n bí mo bá dé ọ̀hún, n ó sọ fún ọ̀gá àwa ọmọọṣẹ́. Àlàbá jáde lọ. Kò sì pẹ́ tí ó fi padà dé. Lẹ́yìn tí ó ti gbàṣẹ níbi iṣẹ́, orí oorun tó fi òdì ẹ̀wù sí nígbà tó ń lọ náà ló tún bá a nígbà tó padà dé. Kò wulẹ̀ jí, ó jókòó dé ní pálọ̀ ni. Àlàbá! Pípè yìí bá Àlàbá lójijì púpọ̀. Àlàbá ta tí were. Àlàbá! Dìde máa bọ̀ lọ́dọ̀ mi níhìn. Àlàbá wọlé sọ́dọ̀ òdì ẹ̀wù nínú yàrá. Jókòó. Àlàbá jókòó lórí ibùsùn. Ohun tó bí ọdún mélòó kan tí o ti dé ọ̀dọ̀ mi níhìn. Láti ìgbà náà ni mo ti ń ṣọ́ ọ, tí mò ń wọ̀n ọ́ wò bóyá ó jẹ́ ọmọ tó lóye lórí. Mo dé ọ̀dọ̀ ọ̀gá rẹ tí ń kọ́ ọ níṣẹ́. Mo lọ béèrè lọ́wọ́ rẹ̀ bí o ti ń ṣe sí. Ó yìn ọ́. Ó ní akíkanjú ọmọ ló jẹ́ lẹ́nu iṣẹ́. Ó ní o kì í tètè káàárẹ̀, o kì í rojú, o kì í ṣe ìmẹ́lẹ́, o ò sì mẹ́pín.
inú mi dùn dé ẹ̀yìn. Síbẹ̀síbẹ̀ mo fẹ́ béèrè lọ́wọ́ ìwọ gan pé ǹjẹ́ o tún fẹ́ máa bá iṣẹ́ kíkọ́ náà lọ? Ǹjẹ́ ó tún wù ọ́? O sì fẹ́ máa bá a lọ? Ǹjẹ́ ó wù ọ́ tọkàntọkàn? Ó wù mí sáà, mo fẹ́ máa kọ́ ọ lọ. Èmi náà mọ̀ pé ó wù ọ́ tẹ́lẹ̀, kì í má ṣàì béèrè náà ni. Ṣùgbọ́n bí o ti lóye tó lẹ́nu iṣẹ́ yẹn, ó pẹ́ tí mo ti ń dúró, tí mò ń lara, tí ó ń wù mí pé kí n rí àpẹẹrẹ bó ṣe kínkín pé ó lè máa ran èmi náà lọ́wọ́ níbi iṣẹ́ tèmi lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣùgbọ́n ṣíṣú òjò ni mò ń rí, n kò rí kí ó rọ̀, afẹ́fẹ́ lásán ló fi ń fẹ́. Kò yé Àlàbá, ṣùgbọ́n kò fọhùn. Títí di ìgbà tí mo wọlé dé lóru àná yìí, n kò rí àpẹẹrẹ òye rẹ kankan nípa iṣẹ́ tí èmi ń ṣe. Tí n kò bá ọwọ́ mi gbogbo bí mo ti fi wọ́n sí kí n tó jáde, mo rí àpẹẹrẹ tó tẹ́ mi lọ́rùn. Mo ṣàkíyèsí pé o ti fúnra ara rẹ ṣàwárí díẹ̀ nínú àṣírí mi gbogbo. O sì ti rí díẹ̀ nínú ìṣúra tí mo fi pamọ́. Kékeré ni ìmọ̀lé ti kọ́ ọmọ rẹ̀ lásọ̀ ní tòótọ́, ṣùgbọ́n ọmọ tó bá ṣípálá gbé, ọmọ ẹni ìbá sì lè jọ ní, inú ẹni ìbá dùn. Àlàbá kò fọhùn náà síbẹ̀, nítorí pé bí ó bá ní kí òun yanu, bóyá ni ohun kankan ó fi jáde lọ́nà ọ̀fun rẹ̀. Kò sílẹ̀ mọ ibi tí ọ̀rọ̀ yìí ń dorí kọ lọ ni. Ìwọ ni mo fi ṣará nílẹ̀ yìí, nítorí n kò ní ẹnì kankan. Ìwọ náà ni mo rí fi ṣe iye kan, ó ní mo ṣe mú ọ sọ́dọ̀ pé kí o máa gbọ́dọ̀ mi. N kò ní ẹnikẹ́ni kàré tí mi méjèèjì. Nígbà tó bá yá, n ó sọ díẹ̀ sí fún ọ nípa ìtàn ara mi. Ọjọ́ tí a bá gùn kọ́ ni àákànrun, díẹ̀díẹ̀ sì ni eku ń jẹ awọ. Àlàbá ṣà ń wò lójú ni, kò fọhùn síbẹ̀. Bí mo bá ṣiṣẹ́ dójú iṣẹ́, tí ọwọ́ mi bá tẹ nǹkan tó gbé mi jáde nílé, n ó padà sí ìlú tèmi, nítorí ilé ni ààbọ̀ ìsinmi oko. Ilé tí a wà nínú rẹ̀ yìí, èmi fúnra mi ni mo fi ọwọ́ ara mi kọ́, kò sì ṣeé gbé kúrò nílẹ̀ yìí. Tìrẹ ni yóò dà nígbà tí mo bá padà sílé mi. Nígbà tí o bá sì parí iṣẹ́ tí ò ń kọ́, n ó bá ọ wá owó tí ó fi pilẹ̀ iṣẹ́ tìrẹ bí o bá kọ́ṣẹ́ lákọ̀ọ́yege. Bí èmi bá sì ti wá bọ́ọ̀dì sílé, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni yóò kù tí n ó máa wá bí ọwọ́ nílẹ̀ yìí. Ṣùgbọ́n kápá ìyẹn tì báyìí ná, mo ti róye pé o lè ṣe iṣẹ́ tí mo fẹ́ fún ọ ṣe. Ìwọ náà ò sì mọ̀ pé èmi a máa ṣoore fún nìyàn. N kò ní sọ jù bẹ́ẹ̀ lọ lónìí. Kí ni a ó máa kánjú sí? A kì í kánjú tu olú ọ̀rán. Àlàbá kò mọ ohun tí ó yẹ kí òun wí, ṣùgbọ́n ó ṣáà sọ pé mo dúpẹ́ sà, ó dọ̀bálẹ̀. Wo àpótí tó wà lábẹ́ ibùsùn yẹn, gbé e jáde. Àlàbá fa àpótí pẹlẹbẹ kan báyìí jáde lábẹ́ ibùsùn. Ṣí i, kọ́kọ́rọ́ rẹ̀ rèé. Àlàbá ṣí i. Kí ni o rí nínú rẹ̀? Mo rí aago ìsomọ́wọ́, bàtà ọmọdé, ìbọ̀sẹ̀ ọmọdé, ṣéènì, góòlù ọrùn obìnrin, yaríìnì, ìgò lọ́fíńdà, agolo àtíkè, iyùn, ṣẹ́gí. Ó tó níbẹ̀ yẹn, jẹ́ ká kiri ọjà lọ. À ń lọ tà wọ́n. Ẹnu yà Àlàbá, àṣé iṣẹ́ àròbọ̀ ni ọkùnrin yìí ń ṣe. Ṣùgbọ́n òru ló ń ṣe é ni. Àbí ìgbà tí òun bá ti lọ sí ibi ìkọ́ṣẹ́ tòun. Kí ni ṣe tí ó fi fẹ́ wá mú ọmọṣẹ́ lẹ́yìn lónìí? Ṣùgbọ́n ẹni tó ń bọ́ni, tó ń wọni láṣọ, tó ń kájú ìnáwó gbogbo tó bá ṣúyọ níbi tí a ti ń kọ́ṣẹ́, tó gbani sílé lọ́fẹ̀ẹ́, kò lè bẹ́ni ní irú iṣẹ́ bíntín báyìí ká sọ pé ó ṣàṣejù. Pẹ́pẹ́sẹ́, ó sì ní òun Àlàbá ni yóò jogún òun nígbà tó bá yá. Oríire kò lè jù báyìí lọ. Àlàbá bọ́ aṣọ mẹkáníìkì sílẹ̀, ó nawọ́ gán aṣọ ìmúròde kan, ó wọ̀ ọ́, ó rí òdì ẹ̀wù náà bó ti ń yan aṣọ ìbora nù tí ó ń kó sínú àǹkárá kan báyìí. Òdì ẹ̀wù ní kí Àlàbá gbé àpótí rù. Àlàbá sì gbé lérí ní tòótọ́. Òdì ẹ̀wù sì tẹ̀lé. Òdì ẹ̀wù tilẹ̀kùn ilé, ó ṣáájú. Àlàbá náà ń bọ̀ lẹ́yìn rẹ̀. Irú ètò yìí ya Àlàbá lẹ́nu, nítorí pé bí àwọn alátẹ bá ń kiri lọ, ọmọ wọn ní ṣáájú tí ìyá máa ń bọ̀ lẹ́yìn. Pẹ́pẹ́yẹ ń lọ, ó ti ọmọ rẹ̀ síwájú. Ṣùgbọ́n Àlàbá kò jáńpátá. Wọ́n ń lọ, láì polówó ohun tí wọ́n gbé lérí, láì àsọdún ẹnì kankan lójú ọ̀nà, láì fi igbá wọn han ẹnikẹ́ni. Wọ́n ń lọ. Táksì, ọjà Ògúnṣúà. Àlàbá ronú pé abájọ. Àṣé ọjà ni wọ́n ń gbé ọjà wọn lọ. Abájọ. Kò sì pẹ́ jọjọ tí wọ́n fi sọ̀kalẹ̀ nínú táksì ní ọjà Ògúnṣúà ní Mọ̀dákẹ́kẹ́. Ṣùgbọ́n wọn kò bá ọjà nínà kankan níbẹ̀. Fo nínú ọjà mọ́. Àfi àwọn obìnrin kan tí ń ta nǹkan ọbẹ̀ ni ó wà lọ́jà.
wọn kò sì ju 6 tàbí 7 lọ tí Àlàbá ti ń rò pé ọjà ní láti kún ṣọ́ṣọ́, kí ó ti máa hó gùdùgùdù, kí àwọn ènìyàn ti máa ṣe wọ̀dùwọ̀dù nítorí pé ó ti ń dọ̀wọ́ ọ̀sán. Òdìẹ̀wù mú Àlàbá wọ inú búkà kan lọ, kò sì sí ẹnìkankan mìíràn pẹ̀lú wọn nínú búkà náà. Máa tọ títì tí òun wò lọ́ọ̀kan yìí lọ sọ́nà títì ńlá ọ̀nà Oǹdó. Ó rí àwọn ilé aládàágbé kan tí wọ́n kọ́ kalẹ̀ ní fẹ̀gbẹ́kẹ̀gbẹ́. Máa kà wọ́n ní méní méjì títí ó fi dé ẹ̀kẹrìnlá. Yà síwájú ilé kẹrìnlá yìí kí o sì kanlẹ̀kùn. Bí wọ́n bá dá ọ lóhùn tí o wọlé tán, béèrè wípé àwọn màmá dà. Bí obìnrin náà bá yọjú sí ọ, fi àwọn nǹkan tó wà nínú àpótí yìí hàn. Gbogbo àwọn ọjà inú àpótí ọ̀hún ni mo ti kọ iye oníkálùkù sí lára. Ó yé ọ? Ó yé mi sà. Kí n má kiri yà lọ́dọ̀ ẹlòmíràn títí n ó fi dé ilé kẹrìnlá yìí. Tààrà ni kí o máa lọ sí ilé kẹrìnlá. Bí ẹlòmíràn bá pè mí ńkọ́? Báwo ni wọ́n ṣe lè mọ nǹkan tí ó wà nínú àpótí tí o gbèrú? A kì í mọ̀ ṣá. Bí ẹnikẹ́ni bá pè ọ́, má dáhùn. Ṣáà máa lọ síbi tí ò ń lọ ní tirẹ̀. Bí mo bá tà tán níbi tí mò ń lọ, bí ọjà mi bá ṣẹ́kù, ṣé kí n má ya ibikíbi mìíràn náà? Òdìẹ̀wù bú sẹ́rìn-ín. Ó ṣeun, ọmọ ajé. Ṣùgbọ́n kì í ṣe ọjà gan-an ni mo fẹ́ kí o lọ tà lọ́hùn. Àmì ni mo fẹ́ kí o lọ ṣe. Àkàṣe. Bí a bá rí ẹni tí owó ń hún lọ́wọ́, ó lè tájà fún un. Kò ṣe nǹkan. Iṣẹ́ pàtàkì tí ò ń lọ ṣe lọ́hùn ni pé ó farabalẹ̀ yẹ ilé náà wò dáadáa. Iye ìgbésẹ̀ tí ènìyàn ó gbé láti ẹnu ọ̀nà ẹ̀yìnkùlé dé fèrèsé tí ó wà lẹ́yìnkùlé. Iye ìgbésẹ̀ láti ẹnu ọ̀nà yàrá kìíní dé ẹnu ọ̀nà yàrá kejì. Báwo ni fèrèsé ti ga sílẹ̀ tó? Fèrèsé wo ni ó ní irin wọ́ngan-wọ̀ngan? Èwo ni kò sì ní? Yàrá wo ni àwọn ọmọ ti jáde? Èwo sì ni ìyá tàbí bàbá wọn ti jáde? Àti ọ̀nà tí ènìyàn lè gbà wọ gbogbo wọn lọ́kọ̀ọ̀kan. Gbogbo ohun tí o bá ṣáà rí ni kí o wá ròyìn fún mi. Olóye ọmọ ni ọ́. Bí o bá sì farabalẹ̀, kò sí èyí tí o kò ní rí dájú ṣáká. Wá jábọ̀ fún mi nígbà tí o bá ti rí i tán. Àlàbá gbéra ní tòótọ́. Ó ń lọ sọ́nà ńlá ọ̀nà Oǹdó. Ó ń fọkàn rán iṣẹ́ tí Òdìẹ̀wù rán. Ibi tó wu ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní darí ìgbẹ́ sí. Ibi tó wu olówó ẹrú ní rán ẹrú lọ. Kò pẹ́ tí ó fi kan àwọn ilé tí wọ́n kọ́ ní àtẹ̀léra. Ó sì bẹ̀rẹ̀ sí í kà wọ́n bí Òdìẹ̀wù ti rán títí ó fi dé ẹ̀kẹrìnlá. Ó dé iwájú ilé yìí, ó sì kanlẹ̀kùn. Ọmọbìnrin kan ṣílẹ̀kùn fún un láti inú ilé lọ́hùn-ún. Ó béèrè pé ibo ni màmá wà. Ọmọbìnrin náà sì ní kó ká lọ. Ó wọlé tẹ̀lé lọ. Bí ó ti ń lọ ló ń fiyè sílẹ̀ láti rí àrídájú ohun gbogbo tí wọ́n ní kí ó wá. Ó rí àwọn ọmọ onílé, ó rí ìyá onílé, ó rí bàbá onílé, ó mọ yàrá tí kálukú wọn ti jáde. Bí ó ti ń fọjà hàn wọ́n, ló ń fojú ṣírò bí ibì kan nínú ilé náà ti jìnnà sí èkejì tó, bí fèrèsé ti ga tó, àti ohun ìdáàbòbò tí wọ́n fi sára fèrèsé ilé àti ilẹ̀kùn kọ̀ọ̀kan. Jẹ́ kí ó di ọ̀sẹ̀ tí ń bọ̀ kí o tó tún wá. Bá mi mú irú ìbọ̀sẹ̀ eléyìí wá kí n rà fún gbogbo àwọn ọmọ yìí. Kí o bá èmi náà mú aago ọwọ́ yìí bọ̀, n ó rà á. Kí n pààrọ̀ èyí tí ń fò ní dákúfọ̀lájí yìí, adákúdájí aago ló ti dà. Ẹ sì rántí bàtà wọn mọ́ o. Kò sí irú èyí tí wọ́n lè lò níhìn-ín, bí ẹ ó sì fún wọn lówó rẹ̀ ni. Àpáyúnpabọ̀ ni pé kí Àlàbá ṣàtúngbé ọjà rẹ̀ wá ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Wọn kò ra nǹkan kan lọ́wọ́ rẹ̀. Àlàbá pa àpótí rẹ̀ dé, ó tún gbèrú. Ó sì pẹ̀yìn dà. Ó bọ́ sí ojú ọ̀nà. Ó rìn padà lọ. Ó padà sọ́dọ̀ Òdìẹ̀wù ní ọjà Ògúnṣúà. Ó sì jíṣẹ́ fún un. Inú Òdìẹ̀wù dùn, ojú rẹ̀ sì ń tàn yìnrìn yìnrìn. Ó káre ọmọ, ó káre. Ọlọ́run ó dá ọ sí. Ọlọ́run ó wò ọ́. Bí mo ti fẹ́ kí ọmọdé jáfáfá nìyí. Ṣé bí eégún ẹni bá jóore, orí ayániyáni. Ṣé lóòótọ́ ni wọ́n tún gbé ọjà yìí wá fún wọn lọ́sẹ̀ tó ń bọ̀? Bóyá ni. Èyí tí mo ti rí gbọ́ yìí ti tó múlò. Àìlápálàdá ò mú. Ọmọ ó bọ́ ṣe bẹ́gi. Kí ó tó di ọ̀sẹ̀ tó ń bọ̀, bóyá ni wọ́n ó tún fẹ́ ra nǹkan mọ́, tàbí kó jẹ́ pé gbogbo nǹkan ni wọ́n á fẹ́ rà. Ṣùgbọ́n bí wọ́n ò bá tún wá, wọ́n ó tún gba àyè lọ́wọ́ ọ̀gá mi níbi iṣẹ́, àbí a kò tí ì lè sọ. Ṣùgbọ́n bó bá wá bẹ́ẹ̀, ó tún gba àyè náà ni. Ení tere, èjì tere náà lọ́jà fi kún. Ọ̀nà kan ṣoṣo kò sí wọ ọjà tó dífá fún wòlíì tí ń gbàjọ ojúmọ́. Iṣẹ́ kejì tí wọ́n fi kọ́ ọ ni mò ń pilẹ̀ rẹ̀ yìí. Ọ̀tún wẹ̀sì, òsì wẹ̀tún lọ́wọ́ fi mọ́.
wọ́n wọ takisí padà lọ sílé wọn ní Mọ́kọ́lá. Odiẹ̀wù tún lọ dùbúlẹ̀ lórí ibùsùn rẹ̀. Ó ní bí Àlàbá bá fẹ́ ó lè máa ṣeré lọ. Àlàbá ṣeré lọ nítòótọ́. Ilẹ̀ sì ti fẹ́rẹ̀ẹ́ ṣú tán kí ó tó padà dé. Nígbà tí ó padà dé tí ó fojú kan Odiẹ̀wù, àyà rẹ̀ já. Ó bá Odiẹ̀wù níbi tí ó gbé ń dira, tí ó ń ta oríṣiríṣi oògùn mọ́ra pẹ̀lú tírà, òǹdè, ìfúnpá, tí ó ń fi ọṣẹ dúdú bọ́jú, tí ó ń pọ̀fọ̀, tí ó ń sin ara rẹ̀ nígbẹ́rẹ́, tí ó ń jẹ atare lẹ́nu. Àlàbá ń wòran lásán ni, kò lè fọhùn. Títí Odiẹ̀wù fi gbé ẹ̀wù wọ̀. Àlàbá kò dún pínpín. Òdì ni ó wọ ẹ̀wù náà. Ó kọjú rẹ̀ sẹ́yìn. Ẹnìkan fọwọ́ kan fèrèsé láti ta. Wọlé máa bọ̀ o. Ṣó yá o? Bó bá yá o. Fọ̀ràwáìdà. Ó ti ràjò. Ó ń bọ̀. Ó dọwọ́ rẹ o. Ọ̀tọ́rìtì. Àìdún ọbẹ̀ kì í ṣẹjọ́ àparò mọ́ o. Àparò wá títún ṣe, ọwọ́ àṣebẹ̀ ló kù. Ẹlòmíràn tún fọwọ́ kan fèrèsé gẹ́gẹ́ bíi tẹni àkọ́kọ́. Òun náà tún fẹnà sí wọn. Ẹja ń bá kàn. Akànnì. Kàngbọ̀n. Wọ́n ti lọ wòran eré ẹ̀gbẹ́ orí olókun ní Arùbíìdì. Gbogbo wọn pátápátá ló jọ lọ. Àtìyá àtọmọ. Bàbá àwọn alára ló wa mọ́tò pẹ̀lú. Àlàbá sáà tilẹ̀kùn bí a bá ti jáde o. Bí wọ́n ti ṣe jáde nìyí. Bí ẹni ń lé wọn ni wọ́n sáré jáde nínú ilé. Odiẹ̀wù, Ọ̀tọ́rìtì àti Fọ̀ràwáì. Àlàbá sùn, oorun rẹ̀ kò wọ́ra. Iṣẹ́ àṣepamọ́ Odiẹ̀wù ṣẹ̀ṣẹ̀ wá hàn sí kedere báyìí ni. A lè máa kì í, ká máa sà báyìí, kó tún sọ pé òun kò mọ ẹni tó kú. Bí ẹni sùn, bí ẹni kò sùn ni ó ṣe Àlàbá títí ilẹ̀ fi mọ́. Àfi ìgbà tí ilẹ̀ sì mọ́ tí ó bá Odiẹ̀wù lórí ibùsùn. Ó ti lọ ó ti bọ̀. Àlọ́ rámirámi là á rí. A kì í rí àbọ̀ rẹ̀. Ìgbà tí Odiẹ̀wù wọlé sí, Ọlọ́run nìkan ló mọ̀. Lóòótọ́, èyí kò tún jọ nǹkan daindain mọ́ lójú Àlàbá. Ṣùgbọ́n ó ń ti ibi ìṣáná kíyèsí oògùn. Ara itú tí Odiẹ̀wù ń pa náà tún nìyí. Ara kì í tán nílé alára. Ara kì í tán nílé alára, àwa lálára gba idà. Tọ́, ibi náà là á parí ẹ̀ sí lónìí o. Gbogbo wa la ti mọ iṣẹ́ tí Odiẹ̀wù ń ṣe. Ó sì ti hàn kedere sí Àlàbá. Akirikọ́ṣẹ́ ni àkọlé tá ń kà lọ́wọ́. Ojú ìwé 19 ibẹ̀ la dé. Ibẹ̀ náà la ó sì ti tẹ̀síwájú nígbà tá a bá tún pàdé. Bẹ́ẹ̀ ni. Ẹnìkan ìbò ní ṣù wà dé bí egun. Oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa jẹ́ náà la dúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n bẹ́ẹ̀ tí ń bá wa jẹ́ tẹ̀ ń jẹ́ gbádùn ẹ̀, ẹ máa bá wa like, kẹ́ ẹ share, kẹ́ ẹ comment, kẹ́ ẹ sì tún subscribe sí orí ìkànnì yìí. Bùkọ́lá Ọ̀ṣunwòyí náà ni. Owólabí ni bàbá tó bí mi lọ́mọ. Èmi ni wọ́n mọ̀ wá, èyí ni wọ́n mọ̀ bá. Láfíàánù tí yín ò ní di. Èmi náà wà ní tẹnugbó lọ bí ọwọ̀. Àjọṣe gbogbo wa kò ní bàjẹ́. Ó tún dìgbà mìíràn.